Ọwọ́ agbára tíyàn fi ń jẹ́ olórí ọ̀run kó yí ọ̀dọ́ rẹ̀. Ọwọ́ ní ìrànlọ́wọ́ kó dìde ìrànlọ́wọ́ borí. Káláyọ̀ kálẹ̀ yìí ló Jésù agbára wọn. Aláṣẹ láyé àti lọ́run. Ọba tí kì í dábàá ní kò ṣe kó pàṣẹ àti ọ̀pọ̀. Jésù agbára wọn. Owó tó rédíò owó ti àti pé owó tó ti ẹ̀fẹ̀ lọ́sàmọ́ náà sùn. Ẹ ká jà ẹ lọ, ojú ẹ̀fẹ̀, God bless you.